أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ومن آياته أن خلق لكم من أنفسكم أزواجا لتسكنوا إليها وجعل بينكم مودة ورحمة Ohun náà ni wọ́n tá ń pè ní ẹwà aljamal ẹwà oúnjẹ aṣọ àìmọye nǹkan nù. A bá ní ọ̀pọ̀lọpọ̀ obìnrin lónìí iná ẹ̀la sí ohun tí ń jẹ́ ẹwà rò kó wá ẹwà lọ bí aṣọ kó wá ẹwà lọ bí irun kó wá ẹwà lọ bí ìpara. Kó wá wa awá ẹ̀wà lọ bí àtíkè kó wá wa awá ẹ̀wà lọ bí pupa ọ̀wá sẹ̀mí dúdú láyé mọ́. Ṣùgbọ́n ohun tí wọ́n ń jẹ́ ẹ̀wà gangan kó wá wà fi ilẹ̀. À ń wọlé ọkọ pẹ̀lú ẹwà àlẹ́kárìtì ẹwà gbangba lágbájá yìí yá ìyọ́kọ̀. Ṣùgbọ́n àbéèrè kí ni ń jẹ́ ẹwà ọmọ yìí. Àfá nínú àwọn àfá ọwọ́ nílé ń sa jamaalu lè dálé jamaalu jamaalu léwájú ìwà libada ni. Lè sàlẹ̀ jamaalu léwájú ìwà libada ni. Iná wọlé jamaalu lè àkàlà kí wà lè àdàbí. Iná wọlé jamaalu lè àkàlà kí wà lè àdàbí. Àbá yìí ó ní ká sọ fún gbogbo àwa tá a jóbìnrin ẹyin ìyàwó tẹ́ ń lọ ilé ọkọ lónìí gbogbo ẹwà tẹ́sí lónìí yìí tó bá di lálẹ́ nísìn ẹ bọ́ọ̀lẹ̀ yóò wá kúta níwọ́ gẹ́gẹ́gẹ́ fúnra rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin lọ́gọ́ra alẹ̀ tẹ́ tí ò ríra rẹ̀ púrúfù mọ́ ó kúta níwọ́ ọkọ bí péwò àyù ta ni ọkùnrin ríra rẹ̀ lóye. Àbá nílé sàl jamaalu níwájú ìwà ìbàdàn ni. Ó ní gbogbo ẹ̀yin tẹ wá ẹwà lọ síbi ká kunjú ká kúndè ká ló yẹ rí ká ló yẹ rùn ká ló yẹ wọ́ ká ló yẹ aṣọ ká ló yẹ ara. Ó ní ẹwà kan ní o wà lè bá dà ní ẹ̀yin tẹ wá ẹwà lọ bí pé àà.